Kale, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ máa kú jọ́ méjì jọ́ mẹ́ta. Ẹ̀yin tẹ́ ń pariwo ẹ̀yẹ dákẹ́. Ìyá ẹ ké sáwọn ọmọ yín. Bàbá ẹ pèyàwó. Ẹ̀yin ìyá oníkàràkátà, àṣejìrì lẹ́ẹ̀ṣe o, ẹ̀mí ṣàṣedànù. Ànàmú ntọ̀gà gbogbo ibi tá a bá nawọ́ wa sí ìrìn là máa jẹ. Abala àtúmọ̀ àlárẹ̀ yìí o. Mo ti jẹ́ kó yé wa ní ọ̀pọ̀lọpọ̀ àlá tá a ti tú sẹ́yìn pé àlá kìí ṣe ohun tá a kó dànù. Àlá ọ̀bọ̀ ẹni tọ́ lálàá lọ́gọ̀. Elódùmarè ọba àríwárẹ́yìn ó ti júwe ẹdúró ẹ̀dá tó jẹ́ fún ọ wọ́lọ̀ ọ̀yà sí. Bálábá wa ṣetán a máa fá mọ̀sẹ̀rí kìíní yìí lójú ọ̀run. Fúnra ẹ lọ́mọ sọ pé mọ̀sẹ̀rí kìíní yìí lójú ọ̀run o. Láìdélé aláwo, láìdélé ọlọ́pẹ̀. Àti bí àlá èèyàn a máa mọrú ẹ̀dá tó jẹ́ láyé. Kódà bí èèyàn bá jọba láyé, èèyàn a máa rí látojú orun. Báyé fẹ́ pani dànù, èèyàn a máa rí látojú orun. Tí èèyàn bá ń bá ọ̀rẹ́ rìn tó bá jọ́rẹ̀ aláburú, Olódùmarè a máa fàṣírí ẹ̀hán ni látojú orun. Ègún ìdílé tó ti wà nínú ilé tí wọ́n bí ni látọdún tó ti pẹ́, àlá a máa túmọ̀ rẹ̀ jáde. Tàbá fẹ́ fẹ́ ọkọ, tàbá fẹ́ fẹ́yàwó, tí kìí sẹni tọ́ yẹ káfí ẹ̀dẹ́nu òfẹ́ kọ, pé bọ́yá ni tí ó pani dànù ni, àbẹ́ni tí ó ṣe bá rìnrìn àjò ìfẹ́ láyé, àlá a máa túmọ̀ rẹ̀. Tí ọkọ tá a bá fẹ́ bá ń gbàbọ̀dè fún ni, tàbí ìyàwó tá a bá fẹ́ bá ń gbàbọ̀dè fún ni, láti bí àlá, Elédùmarè a máa tú àṣírí kọ̀ọ̀kan ni. Ìrìn àjò tá a fẹ́ lọ tó bá da, Elédùmarè a máa fi mọ́ni látojú orun. Tí àlá yìí ọ̀ bá da, Elédùmarè a máa fi mọ́ni látojú orun, tàbí aburú àjálù aburú bá fẹ́ ṣẹlẹ̀ síyàn, Elédùmarè a máa fi han ni. Pàtàkì àlá márè. Ẹnìkan wá sọ fún ọ pé wọ́n da ohun jàre ohun tó rò sùn lálẹ́ àná ni ìwọ lọ́gọ̀ àlá ọ̀gọ̀ ẹ̀wà gbọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ẹlòmíì a máa lárú àlá yìí. Alóhùn ṣàdédé bára òun láwùjọ àwọn tọ́wọ́ sọ funfun wọn wá ń jó. Òun wá darapọ̀ mọ́ wọn, wọ́n sọ pé káàbọ̀ káàbọ̀ níbo ló ti lọ látijọ́ yìí, ó dé ní. Ṣàdédé ẹlòmíì ó lè bára ẹ̀ nísàlẹ̀ odò. Tí ó rí ìyá kan ra bàtà tàbí kó rí ìyá kan kúkú pa fò kọ́sàkọ́sà máa bọ̀. Táwọn ẹja wà á ṣùrùbù ọ́ káàkiri tàbí kó rí apá kan ẹja apá kan èèyàn ẹlòmíì a máa la bẹ́ẹ̀. Ẹlòmíì ó lè bára rẹ tí wọ́n máa ṣe ọ́ lọ́sọ̀ọ́ nínú aṣọ funfun tí wọ́n máa di ọládé tí wọ́n máa ṣe ọ́ lọ́sọ̀ọ́ tí wọ́n pẹ́ kọ́ máa tọrọ ohun tó fẹ́. Ṣé pé gbogbo ohun tó bá sì rí àṣẹ gùn lóríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ àláyé kò ṣeé kó dànù o. Ìtumọ̀ àláyé ni pé ẹlẹ́gbẹ́ ọmọ ni ó. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ àmútọ̀run wá ní máa sábà lárú àláyé. Ìjọ ọmọ ẹlẹ́gbẹ́ wẹ́wẹ́ sì ni ó, ìjọ ọmọ wẹ́wẹ́ ni ó. Tọ́ bá ti lárú àláyé máwùlẹ̀ dára ẹ̀ láàmú.
lora wewe nkan were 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 switch ni nkan kan ori si si ke ka mo gbe lo ka mo kekere omo je wa gbo saba ma wo so fun lale bi igba to n wole agbara ni o ma ri si paya to po iwo ma gbero laburu si yan o sugba gbero ba gbe ni kan ba gbere laburu si o kete pe lo ma ri bi bi gbe yan wo television bayi Chima saba ma jewo jina si ajaro ni jije to ba nje jaro ko ba rare ni ise to ba nse yo ma dojuru ni to ba si logun ogun dudu kese ko le logun dudu o le logun dudu kese ko gbogbo ogun dudu na logun dudu rara eyi to ba je motarun lo kese ko le lo ase dudu o le lo sugbon won ti won po mo to ba ti jeun to ta ko ise dare ohun lo godo lo paya na mu nkan ro ku nkan ara le jannu ti se dare ofe to je pe fufun ni wo to ba ti le papo yo affect e nkan ma daru ni koda bi nkan ba fe da yo ma le kokoko ni to ba ti laru ala bayi ma dare la hun sara ni o si sara to se ni mo ti wi fun yi toju awon omo wewe won bo jeun to ba ni lagbara ko wa sumo ibe lohun dada tori pe ile to ba wo ile owo ko dede to ba wo odo dede ola gbanigba ninu wo yi obo iya ewe ni o alagbara eyan si ni o a ma tesiwaju ni bi awon alami dojo waju oruko mi ni Lukman Omar Ayadare baba ogbon omo odo agba e dara ko mo wa lori WhatsApp group e ma gbo orisirisi 08032983298 bakara to ba nbiire kese sara tabi ogede o tete ma ara anugba o tabi wara tutu elodumare o gbere ni gbogbo to nfe ni o ti ma bo si abo nlo ekuru o fi se sara aye nbo je wo na nje nbe o ma ri dunu gbogbo nkan re o ma lo ni gbede muke alomi ma la bayi ti nkan le kokoko fun ebe ni o ni di toji ori be won ni olowo kan laarin otosi mefa olosi na do kan gbogbo won to ba je pe ibi to wo awon ti seda re tako ni won ba wa nbe won ma weak agbara re won ni ji ori nkan se oro po lori e o a le so tan loni a ma tesiwaju lojo waju e ma ba nkan lo e dara ko ma lori WhatsApp group o Oba ba bere lori akoso jaire e dara ko mu wa ni WhatsApp group ba ni soro ni WhatsApp private WhatsApp sumo asawo adura wa gba aye wa koni yele fun wa ire ire kabiti e bere number le kan si 08032983298 ma fi WhatsApp call pe mi o ma fi message le fun mi o pe mi direct la tori phone mi o aye wa o koni yele fun wa o inu group mi na te na ba wa e ma share sibe e ma share fun gbogbo e ìṣẹ̀dá yìí ò ní wọ fún ẹ̀sùn mẹ́lẹ́ o aláàánú yìí ò ní dìlìtì nọ́mbà ẹ má dìlìtì ẹ̀sùn bá ti ń dọ́dọ̀ rẹ wọ́n náà máa ha fún gbogbo yẹn kọ́ máa jẹ́ sàrá máa ha ire kàbìtì. Àtàtọ̀ ọjọ́ tó fi gbá o.